الشيطان الرجيم. بسم الله من وراء
Yeah.
Àwọn tí wọ́n ti lọ́nu wa, àwọn tí wọ́n ti ṣẹ̀rí lọ́wọ́nu wọn.
Tosi fi oye re han wa eda. Tosi fi oye re han wa eda. Oni ale
غيب الماضي أتي غيب المستقبل. أني غيب الماضي أتي غيب المستقبل. غيب الماضي أني توت دي باس. غيب الماضي أني توت قدا. نا واي تندام أبوك. نين واي تندام أبوك. غيب ناني. غيب ناني. يودين سلة نيو جيبو. يودين سلة نيو جيبو. لودا وانتي أون سلة. لودا وانتو سلة لودو وان بنا. Moko to sele geyuni. Moko to sele siwa geyuni. Tuli mo mo kuyo sele. Mo kuyo tuyo sele. Mo mo kuyo sele. Mustakbal ninjona. Mustakbal ninjona. Tuwa sele tanta wo simbe. Simba to sele tanta wo ti demba na. Oti di geyu lodo tuwa geyu madi. Oti di past. Oti di geyu lodo tuwa iko ti kodiya lo ah mo kato sele ah mo kuti sele. Ino ito akwama ona oti kodiya ona. Ino ito akwama ona oti ti kodiya ni. Olorun lo won sawa kan hawa Olorun lo won fa kan minhum man tasasna hum alayka wa minhum man lam nafsisu alayka nu to ti koja na nabi atawon jo awon ta pita re fun re nabi nu qur'an nu gai kun to ri ta nbe ile be no ta pita won Olorun ni re nabi Muhammad ninu awon lebu gebu e to ti koja lo ko ti de to ti e mo rara nbe nu re ta pa ni to sinu alquran fun ra nabi o mo ka ta mo to mo mo bi ile ise nisin benu won ta ti e benu kankan re rara to le mo kankan pare to bi je pe ninu awon ajo to bi laye ri olorun pa awon kan re ti o ti benu pa itan won ninu awon ajo ti won ti lo aye ri ta o ti de olorun pa awon kan re ti o ti benu pa tan won ta mo ko ti rara bi to so pe ninu mo pa so sin awon aleika wala pad salu wa tugafi e ka wo wala pad salna rusulan min qabli منهم من قصصنا عليك ومنهم من لم نقصص عليك وما كان لرسول أن يأتي بآية إلا بإذن الله فإذا جاء أمر الله قضي بالحق
ولي أن النبي صلى الله عليه وسلم أصيب وحدني أنا والنبيين من قبلي كلمة لا إله إلا الله. إمي بلا وأن النبي دساج من بجاء وكن كان سسول سواكو كلو كناني كلمة لا إله إلا الله على في الإلهيات من باب الإلهيات بلا تنبو لا إلهيات أبوزيني النبويات نبويات نقولوا يا تعالى بالأنبياء والمرسلين انتو سمعوا عن نبي اللهم عدوا عن مجيس اللهم كلا يكا صوبا وكين يوية باو نروي وان جولا وان جولا وان نبقوا عن نبي بطا بطا آسو انتو با يكا صوبا وان آسو رفون جو با يكي آسو كيك باتي صندو يسولون آسو رفون جو يكي as a follow I want to know yet that's why I feel you are not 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 you awa yo imi to tu ya won lodo to si si awon foundation ere bi na furu ni o se ko pe jije mu won ya to le silafi amsarihim wa usulihim nitori lu won ya to asojo si lo ya to le silafi biatihim wa adatihim ndoke environment won ya to ati ise won ni lu won àmọ́ kò ní àfẹ́tì ń tó so wọ́n pẹ̀lú ọlọ́run ọba pọ̀ kò sí ní àfẹ́tì tí ń bá jẹ́ haram ìwọ̀ lọ́dọ̀ ọlọ́run gbogbo tí jẹ́ ìwọ̀ lọ́dọ̀ wa nẹ́bí pátápátápátá kéè tí pà nẹ́bí kan wá jẹ́ haram kan ọwọ́ adásùgbọ̀ kan wá sọ bí aláàbí abẹ́lẹ̀ kan sí aláàbí ó sọ bí haram ẹnu tó lè yàtọ̀ bẹ́ẹ̀ òun náà ni àwọn kankan tí ọba afẹ́tì àkídà ìmọ́lọ́run lọ́kàn nínú àlàádà nínú jíjẹ mú ẹgbẹ́ àṣẹ ní èèwọ̀ fáwọn kan atúnpadà gbé wọlé ilá máa kọjú sàlàfà níbi àwọn àlàádà àti ṣíṣí jíjẹ wà nínú ọlọ́ńkọ́ ọ̀kan náà ni wọn bá ti wá lù náà nínú nàbàwíyàtì mu wá lù wà nínú sàmùhíyàtì sàmùhíyàtì agbó ni ààrí ẹnu tó ti kọjá sàmùyàtù mẹ́bẹ̀ ẹnu tí ń bọ̀ lọ́la tí ò tí dé sàmùyàtù àbẹ̀ gẹ́gẹ́ ọ̀nà sàárè ìṣẹ́ àti ọ̀rọ̀ ìgbé ìjà ìjàmọ̀ kò tí dé asàmì ààrẹ ni ẹ̀rí ọ̀hún ń jẹ́ gẹ̀bíyàtì ni gbogbo àwọn ọ̀rọ̀ nàbàwíyàtì ń ti gẹ̀bíyàtì ni ìlà ìyàtù náà gẹ̀bíyàtì ni àdìgẹ́ ìpòlùmáàdì tó ti páàsì kọjá àlùgẹ́gbùn hádìr mẹ́ta ní ogun sí mẹ́ta náà ni gẹ́gbùn mọ́ádì gẹ́gbùn hádìr gẹ́gbùn mustapha gẹ́gbùn mọ́ádì kò sí wọ́yá gẹ́gbùn hádìr à ń bẹ̀láyé mẹ́láyé àbámọ́ ní sísẹ̀ lọ́rọ́ léjì òní jẹ́ ó jìnà ní wípé kíní mẹ́nu rẹ̀ nínú rẹ̀ tó gbé abòónú ara rẹ̀ ṣe mẹ́lẹ̀ sí ìbá ẹgbẹ́ ọlọ́run wá nínú àwọn musa mọ́tàwí wá fún ọ̀rìn alágbára láti htsaf máa kí ni scan àti microscope tí wọ́n gbé wọnú tí ó fi máa rí inú rẹ̀ báyìí ní sì géèmù ni hádìrú dẹ̀ ni all present is in past you say mustapha dànù sí future is the future hard ni hard ni lọ́wọ́lọ́wọ́ mo ti wà ní ṣe èmi ń wo wájú èmi ń wo tẹ̀yìn òrí lẹ́yìn ẹ̀yìn ń wò mí ẹ̀rí mi ẹ̀rí ń tẹ̀mí òrí lẹ́yìn tèmi géèkù ní fẹ́mi kò jẹ́ géèkù fẹ́yìn ṣùgbọ́n ní fẹ́yìn láwọn ká fi ń pé kò sí géèkù yàtì bọ́ bá jẹ́ géèkù fún ọkọ̀ jẹ́ géèkù fún ẹlòmíì
gbe wa wa to pa mo si gbo wa la ya la mu ahadu illallah eri ba so gbe ni se ati ke se meta gbe ul mali gbe ul hadir gbe ul mustaqbal gbe ul hadir mo le te mi pelu re jo na lowo ni se e da si pe a man jo se de lu ni ti mi o to su Amanjo de la ni wakati ka wakati meji sise asijo hadir na karabe ene keta onike bu mustaqbal to pama simbolo la ola tola atola otula ola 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 oni ojo ale wa ola otula oni tabaku la ito gebulo na Ọlọ́run á ṣe yọ̀ǹda tábìlì mọ̀ Ọlọ́run mẹ́ta ṣe pé ó ṣẹlẹ̀ látara àwọn nǹkan tó gbé kalẹ̀ tó fi mọ̀ wá tó lè fi sọlá fún wa láàfin máa ní fílìm ara rẹ̀ ní ṣùúrù ṣùúrù ìnífúramọ̀ ní ìfúramọ̀ pé á dàbí gbé nǹkan báyìí ó fẹ́ ṣẹlẹ̀ nínú ara láìsùn. Abi arubia alalila Allah ma bi tuna sri gaybul madi gaybul hadir gaybul mustaqbal o be ka ma una ni jo ba ka ma ku ni bi ma un ka dela bi ni ta ku ku bu wa di ma bi ta lo nu ta pa o si si ni alalila ama tuna sri nu ko ja o ma la ka bai bai o wa tu wa ma ba la ka ni a Bàbá tó bí wa nulé yìí bàbá àjẹta ni lórí mu bó ti kọlà nu bó ti ga nu bó ti dúdú nu bó ti pupa nu bó ti sara nu bó ti tẹ́rẹ́ nu ẹ̀dákùtà ní jẹ́ báyìí wọn lára kan ńtọ̀ọ̀tọ̀ fóun lòún jẹ́ báyìí báyìí náà bàbá wa ni bàbá kẹrin nu bàbá kàrún nu ó ti máa bí ọlọ́run tó wá gbé wa ẹni tó fẹ́ fi mọ̀ pé àṣírí tó kọjá rèé o inú àlá. Lẹ́yìn nǹkó mẹ́ẹ̀ tí ọba jẹ́ àlámọ́ àtọ́wá jẹ́ ìwádìí mọ̀ ìṣẹ̀kára. Àdébí faramọ́ ṣe arábí ọ̀faramọ́. Láhábá wàlá nẹ́dìmọ́ wàlá àlá àdébí lọ sọ sọ tọ́wọ́ àwọn ẹ̀sọ̀ sọ́wọ́. Ẹ̀bá ń wí. Màkàbà mẹ́lì ìṣẹ̀kára. Ẹni bá ṣe ìṣẹ̀kára kò ní kòfò kò ní máa mú wọ́. Kí ni ṣẹ̀hárà olàdúrà fi ọlọ́run báwo ni kí n ṣe ní bá bí ìwádìí náà ní bá bí báàsì kí ni kí n ṣe kí ni kí n má ṣe mo fẹ́ wọ skul yunifásitì mẹdísìn ni kí n lọ fún ni àbí politics ni kí n lọ fún sáyẹ́nsì ni kí n ṣe ni àbí ìjìnìárì lórí ìwádìí tó fẹ́ ṣe tó ṣì mọ̀ ọwọ́ àṣàdúrà. Ọwọ́ akọ wa bá ti ṣe ṣẹ̀hárà nínú ṣẹ̀ríà ìsìlámíyà àdébí lọ sọ pé màá káàbà mọ̀ ní ṣàkàrọ̀ ẹni máa ṣe ṣẹ̀hárà kò ní fèlè o kò ní máa mú bọ́ o. Wàlẹ́nà ní màmá ní ìṣàṣàrọ̀. Ẹni máa ń ṣe mọ̀ràn pé lákòókò ní ṣe ẹlẹ́kùn ẹ̀yà àgbàlagbà ẹ̀yin lẹ ti lọ yóò ẹ̀yin lẹ lámẹ́ríkà yóò ẹ̀yin lọ mọ́kà yóò ẹni bá ṣe màá ń kọ kò ní ṣàbámọ tó má gbàlágbà tó sì mọ ipa wa ṣáájú mi ní wọn ti rìnà irí ìmọ ṣèmọ ànátọ yíká ìbọ ìdìmọ yín ṣe báyìí má ṣe báyìí ṣe rí báyìí má rìn báyìí kò sí ti ṣe ń dáṣọ lẹbọ tó kùn ẹgbẹ tá a bá mẹta amẹríkà ẹlẹ́kùnmọ ni wọn ti ń fìlè fọ́ọ̀mù tẹnugba fọ́ọ̀mù fíṣà. Bó wọ́n rìn Abuja lálọ ni àbíkó yìí ọ̀dà pásípọ̀tù ń gbọ́ fún láti gbà á ìlú ẹ̀ ń wádìí bí ó ṣe rìn ìlú ni ń palẹ̀ mọ́ ìlú lámúdání bó wọ́n ń gba bẹ́ẹ́ àwọn àwé wo ló jẹ́ dọ́kúmẹ́ǹtì tí a ní láti tọ́jú tó fi lè gbé wa rìn àlàáfíà lọ sí mẹ́ta lọ sí amẹ́ríkà lọ káàkiri ayé ìwádìí ìmọ̀ràn ni ìmọ̀ràn náà ni pé bóun ni ká kálùkùrá ni bóun ni kí n ṣàdúrà yìí bóun ni ká rìn ní jẹ́tọ̀ yìí fà kìí ṣẹbọ kìí sóṣà àbí lábá bẹ́ẹ̀ fi kéda sí lókù làdẹ́bí mọ́ mínísítà ṣọ́ọ̀rà ẹlẹ́kẹta wọ́n lára àlọ́ màmí ẹ̀pẹ̀lẹ́ bá sọ́ọ̀dà ẹni
كان لا على عائلته نتوسي فلبة أتوصلوا قدو ونسأل سين جيمبان سي اكتصار جين سي خمس وان داوزنوني ولو تبقى يفعلون لي وان داوزن ايوسو كانو سي فينا بابا مومو تريتي يون ديت لو جو جو مانو سي كان 9,000 أو 1,000 أو أمو يوم 500 1,000 أوكي كذا يعني. أنت قلت لي كم بس هاي يوم جيبي. ما نقدر صلاة. أنا ما سأكون سنو لا عالا. كني دروسي. أي سأكون سنو وانا جري أتوصل دروسي. أصلي من لقي جوني. إنتو ما نتي مليو. yesi mabati nungu ni kalama mbubu wani yama kuta abato deni senta masi ya ulo ibe suku dola dola nunga na bili bili nunga senta eti sese ya ulo ibe sene ina koto chuma nungu chuto kumo chuto na ulo tola totuna siya wa kama mati mwale ni awa sore lu kwa chio je kutuka ya lulu ini senta ulo ya ulo tola ibe kukwe bion na uluma ni kwa ulo ulo tola ibe kukwe ulo na uluma ni kwa hase kamele bai toba fun won wa la bi o fun won ada o masha allah la ti le la ti gbe ni e ya ti ke se so ro bi e ri ni bi ta no o ni ke al gibiyat gaib al madi gaib al hadir gaib al mustaqbal gaib al madi allah ba ga fa sin to ko ja ma wa ma la wa nabi allah ko ولا نبي موسى ولا نبي عيسى قوم سي ابراهيم ياسري قوم سي عبد الجاري بناري قوم سي عبد القادر جلالي سيري قوم لو كانوا سيو سيو ولا اوا تو تي سي جوبا نيجيريا افير ما هو لو تي لي انا لي بي فاز هو واخو انو سي مين هو مان قصصنا وعلي كاو انو ما دا بينا هو ومن من لم نفس اذا ما دا بينا هو ولا بي او لي ما وما كان لرسول يأتي بآية إلا بإذن الله. وهذا النبي كان قصو جزاء كان شوصو غيبو كان قولي واعي نوغي بلونا قولي داسو إلا بإذن الله أحفي طرم بايو دا بكي ماما ماوكي إيري أوا سرو سرو أتا واتا مقصي سرو سرو تاسي تبري واعي أطلين دور توسو ليو أولي بيتو تما سرو كاميو كما واعي بداية الله يسيكو سنتمو للاسي ó sì wà ní ẹ̀kọ́ tá a ti kọ́ ọ̀nà kìtàbù àkìlà tí mo dá lọ́sọ̀ ọjọ́ mi sí fún wa bàyà náà tún ẹ̀ náà lọ́rọ̀ tún wá fún wa nílé ìdìbò ẹ̀mí àpá wa nàbí ọlọ́run sẹ́ wọn à lè lọ́rọ̀ sọ ìlà bí ìdìlà ajẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá a sọ gèbí á ti. gbogbo ọ̀rọ̀ tá a sọ gèbí á ti ni. ẹni tí ń sọ̀rọ̀ gangan ń retí kankan nínú géèkù ẹni tí ń sọ̀rọ̀ gangan ń retí kankan nínú géèkù ni. ayọ̀ wa sọ dáa ni o yọ sọ sọ kú sọ ni o tọ ojú wọnú àdá ojú wọnú àdá o ọ̀rọ̀ ni ó sọ ni o ìwọ ló sọ̀rọ̀ ni o ó dìgbà tó bá gbọ́n bẹ̀ kó tó mọ̀. ọ̀rọ̀ ni ó sọ ni àbí wọ́n lọ sọ̀rọ̀ ni ó dìgbà tó bá gbọ́n bẹ̀ kó tó mọ̀. ó ní pé ọlọ́run sọ kí ni pé kí ni. ọdún ti sẹ́kẹ̀ ànábì kan tó lè dá kankan mú wa náà àwọn àmì ọlọ́run wá àyíyí àmì ọlọ́run ni ìlẹ́hàmù àmì ọlọ́run ni ìlímù àmì ọlọ́run ni tí ó fi ṣàlàyé àmì ọlọ́run iṣẹ́ ọlọ́run àbí pẹ̀lú ìyọ̀dọ̀ ọlọ́run náà. ìgbà jẹ́ àmúlá ìkùdí àbí ìlú hàn kọ̀. láti ọlọ́run bá wá dé olódó àmọ́ ìjódodo yóò sì máa jẹ́ irọ́. الغيب الماضي والغيب الحاضر والغيب المستقبل تو انو غيبيات نسمعيات هو ولا سمعي يعني ان كانت سمعي اتا شهيدا ونجي غيبيات اس ا شهيدا لدى هو ا سمعي اقوني ا شهيدا تو اي بعد شهيدا مسلم غيب العالم سجد واي اذا وان لومبي اوني ما تريد واغبي كاري واجب أتي جائز أتي مستحيل
wọn fi pin gbogbo mẹtẹta àti kẹbíyà àti ìlàríyà tọjọ mọlọ àti nàbàwíyà tọjọ báwọn ànábì àti sàmùíyà tọjọ gbígbọ tá a fi wá mú géèkù nínú sàmùíyà ẹgbẹ tí báwọn mẹtẹta wọn wá gbé ìdájọ mẹta kalẹ fún un kí ni wọn á jí ìwòtọ yẹ ká sọ fọlọ ọrọ wúlọ yẹ ká sọ tó jọrọ yẹn nínú ìlera ìlera ìlọlá kí wọn á ní jáìs tá a lè sọ fọlọ nínú ẹni tá a bá mọ pé ọlọrun lè ṣe ó sì lè mọ sí i jáìs wájì òun ni ká sọ wípé dandan ni bíbẹ ọlọrun wájì ló lè jù dandan ni bíbẹ ọlọrun kò gbọdọ mọ sí i wájì ló ni ọlọrun ò gbọdọ sùn wájì ló ni ọlọrun ò gbọdọ káàárẹ wájì ló ni ọlọrun kì í kú ò gbọdọ kú wájì ló ni bíbẹ wájì ló láfírí àwọn àsìmáwò láìlò sí ní sífàtò láìlò yé èyí tí wọ́n máa sọ nípa ojú bọ ọlọ́run nínú ẹni kí ni àlìhàyáàtò àlìwòjúwòjú àlìkídàmù àlìbàkọ́ ọ̀hún àlìmọ̀ọ́lábàtò ìyàwó àdìsí àlìkíyàmù ènìyàn lọ́sùnjẹ́ àlìwá. Ó sì máa ti ń bẹ nínú ẹni tí ń gbénu yàrá.
suce Allah subhanahu wataala be san kulliyati ba yani Allah subhanahu wataala be san komai da komai ba cewa Allah subhanahu wataala ya ji sa abu ne hakuri ne amma be san guda guda cikin shi ba kuma Allah subhanahu wataala yana da kudura yana da karfi da yake zai iya sani komai da komai saboda Allah subhanahu wataala alimi ne yana da ilimi ne ba abun da ilimin Allah be hawala ba Onika so pe Olorun le Olorun binu Olorun yon Olorun fi aje ni Olorun ori ji ni Olorun gba lowo e ni Olorun fun ni eyan fa eyan laju eyan ni bi te man da abaka ba bi opo da mo se awa la so be wo o ogbodo o si Olorun la alehi hukmu wala alehi لا عليه حكم لا يرد عليه انه حقيقه منشاه تاتيك هو ام بي كوسي داجو فولو كوسي داجو ليري اولون لا ولي حكم لا عليه حكم ونون داجو قوال الاقوال ودبر الزمان فعال لما يريد بنور عاد تقال لم يجد ديات لالو واجب الوجود جائز ات مستحيل en ti o pa ti awa le se ta o tolorun ko lo se be awa ko lo je mu wajibu le ka je mu wajibu le ka ya be ndo ba mu a je mu ja ya be ndo ba mu a mu mi yo ja ro ja to be yo ba ti ri be ya da mu di ti o ba ti ri toto bo mi to mu ti o ja de un wa da ni mo olorun yi wa je mu bi ni ta se ti o wa ja be olorun yi mu mi bi ni ta se ti o wa to wa to mustahilu ni bolo wajibu ni bawa wajibu lo je bawa o si je mustahilu fun olorun lawo je mu ka ya gbe ka mu mi ka bo ka tu gure ka tu dire wajibu ni bawa ṣugbọn lọdọ olorun mustahilu ni olorun ni je un bi ti o ya gbe ko ni mu mi bi ti o to o ba ga wa yin ti wa nu ti ra yin lo nu olorun je afọ ni kini o wa ko lo ma je wa ra tawhid وكل ما كلف شرعا وجب عليه أن يعرف ما قد وجب لله وللجائز والمقتدر على استطاعة لرسله فاستمع fi salaye ti won se ni nasiru won wa se ni nasimu so bi da wa lo gan ni pe imo wa di olohun o ni oda ulari tafakkaru fi khaliqi llah anabi ni tafakkaru fi khaliqi llah wa la tafakkaru fi sanihi fa tuhliku tahliku abi ma tuhliku tafakkaru fi khaliqi llah erunu sin tolo bada e wa dopin ìtànà ìwádìí nǹkan ìṣe wò. ìwádìí nǹkan kì í ṣe wà ọ. mọ́kọ̀ lọ́lọ́run ní bàbára. mọ́kọ̀ lọ́lọ́run ní bàbára. ibi ìwádìí nǹkan ló ti mọ ọlọ́run. ibi ìwádìí nǹkan ló ti mọ ọlọ́run. ibi ìwádìí nǹkan ló ti mọ ọlọ́run. ká tẹ ìyẹ̀pẹ̀ ká wádìí sábì ó gbé ni mọ ọlọ́run ó sì gbé ni dọ̀tọ̀ ọlọ́run. ó sì gbé ní kọlu ọlọ́run. ó yí bí àwọn olúmọ wa ń bẹ àwọn kùsùfà tó wa ń bẹ mọ̀káṣà fà tó mẹ́ ń bẹ téèyàn bá gbé nígbè mọ̀fẹ́ mu ọlọ́run téèyàn bá gbé nígbè mọ̀fẹ́ fi jẹun mọ̀fẹ́ fi jayé mọ̀fẹ́ fi wówó mọ̀fẹ́ fi wáyé. téèyàn bá gbé nígbè mọ̀fẹ́ fi mu ọlọ́run káwọ ìsáàbì káàdù yẹpẹ ọlọ́run a máa ń sí kásàbí fún yàn. وعلامات وبالنجم هم يهتدون نسب كتاب وقول اوباي اعوذ الله من الجن اما تيوس النيو جن باموني شعور في رمى مين
tate kumba sema bi won ti mo tun me ho wa foyin ninu erun kan bayi lo se nu ojo kan bayi lo se keku ni won so ise ni e ri be ko ba ti won o le ma ri be eni jo wa di nkan ni ko mo pe o le ri be o le ma ri be o ko do fo so ya o ti fo so ya ju mo ko lo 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 si ni mo me o tun ko ba elomi iyo nu lada la bayi o kan kan bi ta de be àwọn onígbé àwọn gbèbí yàtù agbésímẹ́ mẹ́ta alimadi tó jẹ́ past alimadi tó jẹ́ present wọ́n mustapha tó jẹ́ future lápadà mọ́ mustapha lùí sáàlíwá àbáàlíwá láwa mùsùlùmí nígbà tí àwọn kùtùgbẹ́ kùtùlù ti jẹ́ kébìrì wá tí wọ́n sì ń ṣe déédéé lábẹ́ àyàtà ní pé ẹnà láìda wílmù sáà وإذا سر الغيظة ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير إن الله عنده علم الساعة وينزل الغيظ ويعلم ما في الأرحام وما بأي أرض تموت إن الله عليم خبير. ويتعصب بعد أمين فوق يوم لك وكما بعد جنوني. وسيبقى عليكم فيما وادي بوبو بوبو ìtọ́rọ bá bẹ́ kò wá ń bẹ̀ yóò jẹ́ àmà pé ń bẹ̀ kápẹ́ ò sí òun òun là ń fẹ́ sọ fún kí ń bẹ̀ o káwọn fi kì í ta pàkó sí jíjẹ́ bẹ́ẹ̀ mú ní bẹ̀ ọ̀ bá mọ̀ lọ mọ́ ọlọ́run sì fáwọn tí ó fún mọ̀ àwọn èèyàn sì tara ẹ̀ sórí ilé nígbà táwọn kan tara ẹ̀ sórí ikú tó kú mọ̀ lẹ́yìn ẹ̀ tara ẹ̀ sórí ilé èèyàn sì tara ẹ̀ sórí ikú ọba mọ òsúlù fẹ́tẹ̀ òsúlù àkílà òsúlù tọ̀sí òsúlù àdízì ọlọ́run bá níbi rẹ wà dánwà púpọ̀ wà láyé nìyà ẹ̀rọ ọlọ́run bá níbi bí tí mọ̀ sí ọmọ ìbẹ̀rọ lọ sí bí tí mọ̀ làwọn fi sọ pé àwọn akọ díẹ̀ ta kọ́ tó ti dá lójú àmọ́ àgbára lè wọ́n fẹ́ apá tó lè jẹ́ ìlà àpá àtọ́lọ́ tó lè yìí ó lè tẹ̀ ọmọ yẹ pẹ̀lú òsú ó mọ wá lò sọ́dọ̀ bàbá ọlọ́run dáre àwọn tó lọ kọ́ra ọ̀rọ̀ sí tó fi òkú bọ́ lẹ́yìn bàbá àjámíù àbílẹ̀ àbáàbá bàbá ọlọ́run dáre ọmọra ọ̀ ọlọ́run fi mọ́ àmọ́ mímọ́ ọwọ́ pékè yìí ó ní tí ó ní tí ó sí lákọ́lẹ̀ o mímọ́ rẹ̀ òkúté yìí ó ní tí ó sí lákọ́lẹ̀ ní ẹ̀yọ́ ìjòkó jẹ́nu àmọ́ sọ́ra kọmọ́bà kọlọ́ lọ́wọ́ wọ́n sì kó báwọn èèyàn ti ń bẹ lọ́dọ̀ rẹ̀. sọ́ra kọmọ́bà kọlọ́ lọ́wọ́ kó sì mọ́ kó báwọn èèyàn ti bẹ lọ́dọ̀ rẹ̀. àìmọ́ ya àwọn dọ́kítọ̀ alábẹ́ ọdún sọ pẹ́sà nínú àwọn kírísítẹ́nì ìyàwó ní nàìjíríà ló tara mímọ ẹ̀kọ́ yẹn sí islam nígbà tó ń sọ pẹ́sà kìfẹ́ yín ní tẹ́lẹ̀. àìmọ́ ya àwọn bẹ́ẹ̀ àìmọye àwọn alábẹ àwọn dókítọ tí wọn tara àwọn ìmọ táwọn sọrọ rẹ yìí tí wọn tara rẹ bí mùsùlùmí tí wọn tara rẹ mọlọ. àìmọye àfáàní lọ́wọ́ di kèbè níbi tí òun wá ń wá ní wá kọ̀rọ̀ káàkiri. àìmọye àfáàní lọ́wọ́ di kèbè níbi tí wọ́n kọ̀rọ̀ kiri. nítorí pé wọ́n mọ̀ tó mọ̀ kíńkí níbẹ̀ àwa lọ wá sí kan lọ ni wọ́n wá bí mílẹ̀ rẹ lójú pẹ́ o bàbá wa yẹ̀pẹ́ sọ̀rọ̀ ló gbíjọ́ náà aláàjì wa yẹn ti kọ́ wọn lágége bíi ní pàkátà ìjọ àwọn àjọ afáwa gbíjọ́ náà èmi ni wọ́n pè wọ́n àṣì ẹ̀dàpọ̀ ọ̀rọ̀ yẹ̀pẹ́ wíwò ọ̀rọ̀ alùsúná alùsúná ti bẹ̀rẹ̀ gbà náà àwọn abìmílẹ̀ rẹ̀ bí ti ń sàrà ìjọ́ náà nánu ẹnu díẹ̀ táwa máa nì ìmọ̀ mbẹ́mbẹ́ ló kò sínú ọmọ ẹ̀ bá mọ̀ ní ẹ̀ lọ́wọ́ díẹ̀ àbẹ́ ewu mbẹ́mbẹ́ ewu ní mbẹ́mbẹ́ náà ni pé kọ́ ọmọ wa tú náà àṣírí tọ́lọ̀ fẹ́ ṣe tí òfin ọlọ́rọ̀ àṣírí ọlọ́rọ̀ wa tú kẹ́gbọ́n sọ nídìí ẹ̀ka bíi ẹ̀ ṣé ó dùn mọ́ ká tú náà àṣírí tiẹ̀ náà
Ọlọ́run fẹ́ràn rẹ̀ ó fi àṣírí hàn ọ́. Àwa ń tù. Bó o ti máa ń ọ̀dà kẹ̀ ọmọ wa retí pé ó ṣe dàbí àbí ò ní ṣe bẹ́ẹ̀. Èyí tó bá jẹ́ bẹ́ẹ̀ kẹja bẹlọ́run tí ń bọ̀ yìí táfúrásì á ó ní ìdíkà bẹlọ́run. Lẹ́ẹ̀dẹ́gbọ́ ọbẹ̀ fi jẹun ọbẹ̀ fi kọ́lé ọbẹ̀ fi ramọ́tò ọbẹ̀ fi bọ́n tí ọba ti ń ṣe bẹ́ẹ̀ tó ń ká dáwọ́ báwọn èèyàn àdáwọ̀ tiẹ̀ náà tó jẹ́ lórí ọmọ níyàwó. Àwọn nǹkan báyìí fẹ́ fẹ́ àwọn tó jẹ́ mistake mẹ́fẹ́ ẹ sọ ọlọ́run nìkan ló lè fi yẹ sí kòkòrò tó jẹ́ bá lu ẹ̀pẹ̀ kan sì pẹ̀lú àníyàn kan ẹ bá bí ilé mẹ́rin tí ló mú tán ẹ tún wọ́n dà níyàwó náà ẹ bá tún lu ẹ̀kejì yọ yàtọ̀ àwọn àṣìkà tó ń sì tẹ̀lé ẹsẹ̀ ní yàtọ̀ ọ̀yẹ́ kọ́ yàtọ̀ ẹni kọjọ́ kan náà ni ó tó bá ṣe scan fún yàn lọ́dọ̀ àwọn ilé ìwò nọ́mbà tó bá gbé wá lẹ́yìn ní náà ló yàn afẹ́ tó lu ẹ̀pẹ̀ fún yàn tọwọ́ ayẹyẹ lọ́sà yìí àdáyíká àkókò àdáyíjọ́ tọ̀lé ra wọlé mẹ́rẹ̀ rí tọwọ́ tó tutù lẹ́ẹ̀kì tó ara gbélé mi wá nínú pé pé wọ́n ní ọkọ̀ lòfin àbí kọjá kọ́lọ́ ọmọ ọmọ ìdààmú ọdún. Ní ẹ bá tẹ̀ sí ìfúnpá fún yàn nísìnyí. Wọ́n lè gbé wá kí ni 128 wọ́n ni yẹ̀sì bó ti rínu kọ́ wá dọ̀gbọ̀n sẹ́jú kárí ká tó tún sí ṣé tí mi yẹ irisi ká bá tó tún ṣe kí yóò tún gbé wá náà ni ó gbé wá tí ọba fi gbé wá má nù kí n dènìyàn ọ̀dà àbíkọ́kẹ́ lẹ́nu àsìkò ní nǹkan míì ti ṣe ọ́ mọ́sálámọ́sálá for example nígbà tí wọ́n gbé wo tán fi tán fún wọ apá rẹ̀ kan kọ́ 128 nígbà tó lẹ́nu àsìkò wọn bá dúró kan pé yé wọn lẹ́nìkan fún ìsìnkú jẹ́ bàbá rẹ̀ àbí ìyá àbí wọn ní owó fọ́tò tí mo lọ́nà nǹkan ṣe o ẹnu yé tó ṣe táyà rẹ̀ ní kìkìkìkì o tábà tún wọn apá rẹ̀ ní ọ̀dà òkúkú àwọn nǹkan wọ̀nyí ní bẹ́ẹ̀ fún àwọn ọlọ́run máa ń dà wọ́n yẹn lójú kò ṣe é gbára lé kò ṣe é gbọ́kànlé lè ṣe pé ò nígbà tó wá gbá pé kò ṣe gbá pé kò ṣe gbọ́kàn ní kò kúkú ṣe gbára lọ́dọ̀ àbúrò àbáka èyí ń jẹ́ sí wá tó kò sí nǹkan rẹ̀ nǹkan mẹ́mẹ́ àṣí ọlọ́run mẹ́mẹ́ ọlọ́run àmọ́ gbé kalẹ̀ àwọn kèbèrè ń bẹ lọ́dọ̀ àwọn kèbèrè ń mọ̀ sí fá ọ̀sán yìí ìpẹ̀lẹ̀ ọ̀pẹ̀lẹ̀ àwọn mùsùlùmí bẹ lọ́dọ̀ àwọn mùsùlùmí èyí tó jẹ́ ti ànábì ànábì ọ̀dẹ̀bí ìdírí òun làwọn nílé wáyà rẹ̀ tánàbí sọ yí pé káàdà nàbí wá wí. Ìnáwó káàdà nàbí yóò yẹ kótó. Ànábì kan bẹ tí ń fọwọ́ tẹyẹ kẹ tí ń fọwọ́ tẹlẹ. Ọmọ wa fàkàfà tọ̀hù. Ẹgbẹ́ náà máa fi ṣe déédéé kí bí ti ń tẹ̀wé wọ́n náà bá tẹ̀ ẹ́. Fàwọ́ wàdà tó ti rí náà nù. Kí ẹ̀ lọ́tí àdísùn tán á padà rí. Ànábì ìdírísùn wọn mà sí pé àwọn ìmọ̀lẹ̀ káàtàfẹ̀lẹ̀ àti òun làkọ́kọ́ ẹni ọkọ́ fọ́ lálẹ̀ káàtàfẹ̀lẹ̀ àti wọn tún sí méjì káàtà ayúkẹ́ yín fọ́ lálẹ̀ ẹ̀kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ àlè bá tá òun ni mú yíṣà àti àkọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ fọ́ yẹn lẹ́kọ̀ọ́ ní fi jẹ́ ìdírísì látara dàrásà yẹn lóṣù ìdírísì aláwásì ẹ̀ẹ́dẹ́gbẹ́lá àárọ̀ yọkọ̀ yín lọ́sọ̀ yọkọ̀ yín lálẹ́ yọkọ̀ yín ìdírísì òun ni àwọn ìmọ̀lẹ̀ káàtà káàtà yẹn á tu ti ká kọ́ni lẹ́kọ̀ọ́ ni ààrẹ náà ni ìmọ̀ràn olùwà kí láàbì gbà ọ́ lànàbì ó ní ìwà ayàwó ti tó ìlú ìlú àlọ́ba ní ogún omi ní ti ṣe tọ́tọ̀tọ́tọ́rọ̀ sí kálúà ìtàṣàlà fìlgáàbà ọwa ṣèbí èèyàn lọ́wọ́ sọ fún mi pé mo lè ti wá ta ni ọ́ òun bẹ́ẹ̀ bèrè kankan lọ́wọ́ rẹ ni mo lè ti wá ẹ̀fún wá láti ìdè láti báyìí ìbéèrè tí kí ọ́ bẹ́ẹ̀ bèrè òun wá bèrè pé níbo ni ìjánábì wà láyé fi ìdílé ṣùgbọ́n ìdílé ló ti kò tí mọ̀ pé ànábì lòun tánà ànábì jẹ́ pẹ́ láyé nìṣẹ́
Asukali ti n tuma mustakbal sẹmọ kí fíjọ ni ẹ
أسكار الدين توما حادر ولو تنجي حاد لو لو أنا بينو أنا بينو أني لفيت على الفيس أنا كنت مودا لا أنا كنت مودا لا إن قال لي كذا أني فوكي أني كلونغا أني أنا جبري أنا جبري وأبي يسمعك لو لو تاوى أنا بيوني ملاي يسمع كذا بيوليك بوتي ثرابا أشكال وندو توم ثرابا يلبس أواصي بيت هنا وام بيلين هنا لوسي مناري سالب غاري سمان جانو خفوني أبي تجو آه نسيرو كنني أبي كنني مولو أباي باي نسيرو أواصي آه بعدين يوجي أنا تاني جوين جبري ملاك عليه إني أوصي جانا بيوم زي ما بيبي وانا انا بيبي الله أكبر أنا بيكون وافوني يسي وفي يسي جاكا ويوم أبدو ما نبا أسيري تري جانا أو بمبرو كني بيه تمانلو أما يسي بابو سيتو ما صن تيو تي سلي تري بيكا دارتا وافي ما فيوچو وافي ما تيو سلي eba ti be ku yo lo be je nisin je wa o je ko to ku ni amara lo je to ase dede ibrahim lo ma je to ase dede wallahi lo ga muwo le iba ni ko ba be ro lo lo kuri o be bo so tin ko lo la fu ni iblis wa fi ba pe annabi lo ta wa ko bi si si ma wa ru fa o ya pa annabi ni o lo le ko won ni ona wa dede wa ti ma wo fa je mo bo pele njo na tun mu ti se ta ni ko ni ko ku mo ti o so na ta le gba won pada this wa pe awon kan ti na awon actor ti me robe sahaba re wa ko bi awon le ti o ko won o na wa bi won le re pe this ni ko ri pe ki lo je ko tun ko le se kin so to je fun o ti ye pe o wa so o tun so bele o tun ore wa ma ma gaga jin fin man ti e ya ba je le dawo dawo so le ko an kini ni ha kini so ni ko yi o wa ko o wa ti pe o to ti wo won la da da ta ma le jin lo ti gugu awon lu si pe awon me yin ji so ti ri su ma ri ran won ma mo nkan won ma mo nkan o ti pa bu bu ba awon ti e wo fa po pele wo seyin njo na nta ni din dan ga wo pe ìmọ̀ ọ̀rọ̀ mọ́lù tọ́lọ̀ fi máa ìlú ìṣẹ́ ìmọ̀ ṣèkáàdì ṣèkáàdì wọ̀ ní bí n ti ń wọ gbogbo nǹkan ṣèkáàdì ṣe kí wọ́ ní bí n ti ń wọ gbogbo nǹkan ìmọ̀ tí wọ́n fi ń wọ nǹkan ti ṣèkáàdì ti wà nílẹ̀ lọ́tọ̀ àmọ́ kò sí nǹkan tọ́lọ̀ ń tẹ́gbẹ̀ẹ́ kalẹ̀ sí ṣèkáàdì ní wọ̀ àti tẹ́ bá múra ló báyìí ń ké lọ́wọ́ yìí ṣèkáà bá múra ṣèkáàdì lọ́wọ́ àti ìbá sànù lọ wọn sì ra agbófin àdókò yìí o agbára tó lọ fún mi òun lọ wá lò lé díẹ ní ọdún wípé rárá ẹni àwọn aláwo ni ìní àwọn olóòsà ní gbà àwọn olóòsà ọ̀tọ̀ náà ìlú wa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wàhálì mahakami sulami fi ma rọwọ́ àwùsọ yìí fi ma rọwọ́ àwùlì imamu muslimu ti imamu muslim gbà wá kọ́lá mahakami kúlùtù rẹ̀ ọ̀sùn nílá ìsàlùmí wà lè wà sọ́lá ìjọ́ ọ̀dọ́lá bọ́ bá wípé wà mí mẹ́rin náà fakọ́lá sọ́lọ́wọ́ wà lè wàsàlámà lọ́fẹ́ sọ sí ojúṣe ọlọ́run káàdà nàbí yóò fi nàlẹ́ àbíyá ẹ̀yẹ kó tó àdúgbì kan bẹ̀rọ ànábí ọlọ́run tí máa ń fọ́ ká yẹ pẹ́ sọ̀rọ̀ fámáwá fàkọ̀ ká tọ́ owó fàdákà ẹ̀dọ́lọ́mọ́ olùkẹ́pà ẹ̀ máa lọ sí ẹni ọlọ́run máa fi ṣe ká lọ́lọ́run máa fi ṣe kò ń gẹ́ ẹ̀dà tálọ́mẹ́ni tó ṣe kò ń gẹ́ adúrú wàhálà ta kàálẹ̀ adúrú àwòfin ta kàálẹ̀
kí yàn sá fún ló dáa ju kókò sí lọ. Kí mo wí. Kí yàn sá fún ló dáa ju kókò sí lọ. Fi mú àdísí pé àlàálẹ̀ ló bá yẹ náà. Wọ́n yà á wá wá yé. Ọ̀bẹ náà má. Òmò ló sọ ìdá. Ẹ̀hẹ́n táyà náà mo kẹ̀sí rú ni náà ẹ̀sùn mẹ́rin. Tí ẹ máa rí tó kí ní ìdá arúgbó ní ṣe bọ́m̀bẹ̀ tí níbi ti bẹ̀ sọ́lọ̀ orí fà gbogbo wa tá a máa mọ sọ ní bàbá ẹlẹ́ arúgbóyin mọ sọ bá ti máa orí pa sí wọn lálẹ́ sọ́lá dàmú mọ̀ àti sẹ́yìn tí àwọn afáwọn mọ̀ sí wọn àjò kó jì ní wọn fi ṣiṣẹ́ gbogbo àwọn kọ́ yìí gẹ́gẹ́ bí ṣiṣẹ́ wọn lè kọ́ yẹn fọ́dà wọn ṣètìlá fáyì ṣètìlá bẹ̀ wọn jọ ṣètìlá àti ẹ̀mí rẹ̀ ṣètìlá ni ìyá wọ́n tọ́ sí tíra lórí ọ́rùlù ìmí náà ṣe kò sí dáwọ́ ti mẹ́yẹ́ ó lé kú rẹ̀ fún wa nítawà tó yé mọ̀ mí ìyẹn sì mọ nǹkan tó yẹ pẹ́ àwọn tó bá ti sa owó rí tó ti ṣẹbọ rí tó bá ṣe ìsìlámù sí àgbé ìsìlámù ọmọ ní gbẹgbẹ wọn ni àti ẹgbẹ parọ́ wà lọ ni ẹni bá ti mọ nǹkan òsín tẹ́ẹ̀fì lójúmọ́ kò a mọ bí tí òyìnbó rẹ wà bá a bá sì mọ adájú kọ́ńtà bí anábì àyèwà níbi ìdílé sọ́dá sórí bọ́lá ọmọ ti ń tọ́ba sí i anábì ìdílé sọ́dá wí àwọn kankan kó ọba tí mímọ ọrọ́mùlù tọmọ ọrọ́mùlù tí ọgbà á lè. anábì tìrísù ó ti mọ ọ pé láti ọdún mọlákà jù nínú lọkọ àwọn kankan ṣẹlẹ̀ sí i tí mọ̀ tó ti mọ̀ yọ ọgbà á lẹ̀ bẹ̀. wọ́n lè gbọ́ ìlú kò tẹ́ mọ́ mọ́kílé ọ̀gbọ́ lẹ́nu kàkàrà ìjọjọ́ bá dé ibi mọ̀ rẹ̀ ti tóbi oyè ọmọ lẹ̀ oyè ọmọ lẹ̀ ni tọ́lọ́wọ́ fi hàn pé ojú ọ lọ mọ̀ wá rẹ̀ gbogbo ẹ̀yàn ọmọ tẹ̀ ń wá ìmọ̀ nǹkan káàkiri ìmọ̀ yẹ̀pẹ̀ ni ìmọ̀ ìsáàbì ni ìmọ̀ ẹ̀mí ni ìmọ̀ ìtànú ni ìmọ̀ sẹ́mà ni ìmọ̀ arawọ̀ ni wọ́n tà bẹ́ẹ̀ bá mọ̀ àwọn ẹlẹ́yìn oko yìí pé ikọ̀ lọ́lọ́ ẹ sì máa já àwọn èèyàn tara ikọ̀ lu ọ̀rọ̀ mọ̀dẹ́ ni. gbogbo àwọn tá a wá mọ àwọn ìmọ̀ yìí káàkiri ìmọ̀ yẹ̀pẹ̀ ni ìmọ̀ ìsáàbì ni ìmọ̀ ìmọ̀ nọ́ọ̀sù ni àti bẹ́ẹ̀ lọ ọ̀dà kámọ̀ o àwọn kámọ̀ jẹ́ ọkọ̀ ìlú wa bẹ̀rù ọlọ́run tó bá sí lọ́run dáadáa fúnra rẹ̀ ló fún yẹn ní káṣọ̀rọ̀ báyìí ní túmọ̀ kéfà àbúdọ̀ bákà àtàrà ẹ̀yìn mọ̀ nìyẹn kí ni ó dé àìní nìyẹn kí ni ó dé hákù nìyẹn kí ni ó wà dé ní sí kùránì sí wà fún náà ká padà sórí tàǹbà bọ̀ náà adébí pé àlùgẹ́yìnbù mọ́ájí kébùl hádìr kébùl mustapha àwọn afẹ́ máa ti ń bọ̀ lọ́la pípé kí ni ń bọ̀ léyìí tí ò mẹ́kọ lọ́wọ́ tí ò mọ́sà lọ́wọ́ náfìlà gbìn ìṣẹ̀kára gbìn ìṣìṣára ìbí àwọn àgbàlagbà bí nǹkan bá rí báyìí bò ní rí wọ́n ní tọ́mọgé ọmọdé bá ń gé ìyá àgbàlagbà ni ó mọ bí tí ìṣòro ti ní lọ́ wọ́lá ní ìlú ní ṣàṣẹ́wọ́lá wọ́lá àádá máa ní ìgbà sọ̀dá. ìyàwó mi bá sùn bí tí wọ́n ṣe ní bàbá ẹ dákun ọkọ̀ bíbí tó wá sùn bí tí wọ́n hàn ń rìn tó ní tó hàn ń wọlé lé ẹ yà wọlé wọlé dákun ó fi àdé lẹ́ni ó dá yàdé lẹ́ni ó káyà sókè ní abẹ́lẹ́ gba ni ó mọ̀ ó ti ṣàwọn rí ìṣàrà nù ìbéèrè mọ̀ràn nù ìyàwó mi náà bá tẹ̀lé tó bá sùn ìwọ́n kan á tẹ̀sẹ̀ méjì sókè yọ̀ọ́ àrùn ìjúbà tó sì ti sùn ó sì hàn án ọmọ kàdé ò lára ìyàwó àwọn àwọn abẹ́ à tó bẹ ti rí mu báyìí máa sábà mínísítà sáàrà ọ̀là àdìgbà mínísítà sáàrà ọ̀là àdà mínísítà sáàrà ẹjọ́ àwọn afẹ́kọ̀ wá di bẹ́lọ́dọ̀ọ́lọ́ yà kò yé mi máa tí ó wà lálà lálà tuntun jẹ níta sọlẹsì mọ géèbù mọdì géèbù hàdì géèbù mùsàlùmá ọmọ ètò lóyún abẹ́kọ́ bí ọkùnrin abẹ́kọ́ bóbìnrin àmọ́ ètò ṣe ń bẹ dákòóso náà ní bẹ́ẹ̀ tó bá mọ̀ nípa ìṣẹ̀kára àwọn kan mọ̀ ń pè dáadáa lọ́dọ̀ ní ìgbà fún bẹ́ẹ̀ àmọ́ ètò ṣe ń ṣẹ̀kára òní máa jẹ òjẹ fújẹ òní máa ṣiṣẹ́ kúṣe ní ma jẹ ara ń kú ní ma ṣe fasad torí gẹ́gùn ni
ولا يزيد على كيبي أحد إلا من اتقى من رسول قوتو جيدالو يونسي ونو جنسي تنو جنسي قوتو جيدالو يونسي ونو جنسي تنو جنسي إنه يسلك من بين يديه ومن خلفه أصدا مجدينو أدي كان يولي واقو قفين ووسيقو يو قوتي باو لأن أنيلو ما بينو سيطو ما بيه بكاية طوته يبينو ألون تنبلا يودا همورو ibin olorun tin bela re ori da baranu ila o kan je da baranu eni olorun ba ni o se kale si e gba le si e ba le gba le ni o ka do la re gbogbo eni ti wo nkan gbogbo eyan ba le ma wo nkan fun eni ti ibin olorun ba bela re ta gbe ni da baranu bo ba lo gba le yo tun ko bo mi o emi ni ba ko mo wa joko molan molan se ara mi dona mo ni ngba ti mo fe bere ogun bi ofra mutala muhammad Munoko lead the first batch. Mizobo ti jade ni atomet ti belebe ulere mu. Balewa Ahmad Ballu adagba mu awon to sawa mu kan gba na sa. Awon ni kan to le jade won lo do se kaade. O wa sadua fun. O mu sa fun. Baba lo so awon agbagba ma ba nbe. Àwọn ajáde láti sún lérè lé wọn, àwọn awọnú kàntómẹ́ntì wọn yẹn. Àwọn adílẹ̀, àwọn ti fi sáà báyìí, àyàn náà fílà, àwọn sàgbà kẹ́ tó first pass tó jáde, kẹ́ tó jáde, ní tagbọ́dọ̀ sí ni. Bàtà àwọn adílẹ̀, wọ́n lọ́wọ́ ọkùnrin jákèjì mú sára wọn mọ̀, kí sì yẹn lásán wọn. Bá ní kí sì yẹn, wọ́n lọ mọ ọrọ́ rí. Wọ́n lọ àwọn adílẹ̀, àwọn aṣọ pé náà ẹyin dẹ́ fẹ́ẹ́ lọ sà gbogbo àwọn ọmọ tí àwọn abacha ti gbọ́ náà. Wọ́n tẹ̀lé ra wọn. Àwọn agbóbá yìí tọ́ ní mútà wá ní Alẹ́kàndà ìmẹ́lẹ̀ ti yìí. Ọ̀bá làwọn ní kí ló ń lọ ọmọ parọ́ ń lò. Mútà láwọn ọmọ ọ̀gá mú sọ́jà. Sẹ́jà làbí ni sí. Òbí yé ni. Sẹ́jà làbí ọ̀gá sọ́jà. Bàbá làwọn ní àwọn ọdún ní kí ló rí ọ̀sọ̀ ń táwọn yìí. Kí ni káwá ní báyìí kí ni káwọn àwọn wá sí náà wá sí. Báwo ni sàdúrà wọn ṣe? Allah wa gba Allah wa gba ní wa bẹ̀rẹ̀. Allah wa gba ní wa gba gbé. Mo máa wọ oúnjẹ máa ń pọ̀ ń tẹ́lẹ̀ lọ́nà mọ̀ pọ̀. Wọ́n á gbé ya máa wọ̀. Ẹ̀sọ́bẹ̀ àbá bẹ̀rẹ̀ ti bọ̀. Ǹjẹ́ ń ká méṣù? Ǹjẹ́ ń ká méṣù? Ǹjẹ́ ń ká méṣù? Mọ́tò kìíní jáde, mọ́tò kìíní àwọn tó báyìí, àwọn tó bọ́lọ́, mọ́tò kìíní jáde, mọ́tò kìíní jáde, mọ́tò kẹta jáde nípa ti ní torí bí mẹ́ẹ̀ẹ́dógún. Ẹ jẹ́ pẹ̀lú iná sálà. Wọ́n sì ṣẹ́gun pẹ̀lú ògùn ọ̀rọ̀. Èyí ẹ̀ máa kó fi ṣe jẹ́ hàn mí ṣẹ́bí rẹ̀ la. Kí lè fi ṣe rẹ̀ yìí? Ìmọ̀ ọlọ́run tí ì ṣe ti sùn, ẹ lè fi ṣe jẹ́ hàn mí ṣẹ́bí rẹ̀ la. Ìmọ̀ ọlọ́run tí kì í ṣe ti sùn, ìyá lè fi ṣe jẹ́ hàn mí ṣẹ́bí rẹ̀ la. Tó o ní fọkà ayé sí, tó o ní fọkà owó sí ọkàn káyé mi sí. Owó sì bí sẹ́ni pé mo ti rí iná ọlọ́run tó lè ṣe tó bá wo. Lẹ́yìn òní fọkà ayé sí, tí o ní fọkà káyé mi sí, èyí ò wá di sẹ́ni pé mo ti wí yí ọlọ́run lè yí padà o. Àmọ́ ń gbowó àtijọ́ bá ṣe àti àyíká fàánú wa mẹ́, kò já wo ní ìwòtú. Ǹjọ́ bá mọ ohun wa rè. Lọ́wọ́ wù mọ ẹgbẹ́ rẹ̀ pé kí n má bàa gbà pé ẹbí wa fi ṣe o. Mo tún lè fi kọ́ yẹn tí bí mo ti lò pọ̀ yìí. Àmọ́ torí pé àwọn mi ò ní fi ṣe tọ́lọ́ ọmọ ló jẹ́ káwọ́ ẹ̀ wo. Mo fi jẹjẹkújẹ, mo fi ṣe gbogbo àwọn tá a ṣe kọ́ pátá àpẹ́ nìkan lábò sí. Ẹni tí máa ń gbé wọn kọ́kọ́ wọn ní kílé kan kò wọn ọlọ́run yóò sì kí ìṣe wájú ọlọ́run. Wọ́n á ní gbogbo àwọn táwọn kọ́ pátá àwọn ọ̀pẹ́ nìkan lábò sí o. Náà gbogbo ìmọ̀tí ẹ̀ bá máa tó fi wádìí nǹkan tí èdè bá ń tako Àdáàlì ni. Àwọn ṣàwáìdí wa pọ̀ lọ́dọ̀ àwọn ọ̀gá ìsìláàmù tó ti ṣáájú ńláńláńlá tí wọ́n mọ̀ nípa báṣù wọ̀nyí tí àwọn òyìnbó kọ́ lára wọn. Ṣẹ̀pá àwọn òyìnbó náà ti ń kọ́ ifá títẹ̀ sí. Wọ́n ti ń kọ́ kìnìún ẹ̀ẹ́dínlógún àti owó ẹyọ. Àwọn náà tí wọ́n wá kọ́ nílẹ̀ tuntun lọ́dọ̀ wa. Kọ́dà wọ́n ń pọ̀ pọ̀ níbi kìnìún wọ̀nyí lọ́dọ̀ àwọn adágbá wá yọ̀ wà ní. Tí wọ́n sì wá ẹ̀sìpátí ń pè wọ́n wá gbé sínú ìsá. Wọ́n gbé sínú ìmọ̀ ìsá. Wọ́n wá fi wo gbogbo nǹkan. Wọ́n fi mọ gbogbo nǹkan.
wọ́n fi ṣe ló fi ṣe tẹkinọ́lọ́jì jáde wọ́n sọ ọdínníṣẹ́ ńlá àwọn òjò kó a bí ikú a ń ṣe lọ́dàrà dáadáa ń ṣe wọ́n mọ̀ pé ìmọ̀ ọlọ́run ni wọ́n a ṣe tako sí gangan ní làákàyè fẹ̀ ni ṣẹ̀pẹ́ yìí wọ́n lè sáàbìta mọ̀ sí handasa tó ṣiṣẹ́ déédéé kó di handasa tó ní wọ́n àdìmọ̀ handisu pé tá a bá mú kiri báyìí tá a fi gún báyìí tó wá di kéèmìyàwó tó wá di àǹkó òògùn mọ́ra wọn àǹkó sẹ́ mọ́ra wọn tó jẹ́ gbọ́dọ̀ náà lọ́dá gbogbo ẹ̀ a fi nǹkan ọlọ́run mọ ọlọ́run ni. a fi nǹkan ọlọ́run mọ ọlọ́run ni. bàbá ìdílé ìṣẹ́ lọ́hún àgbàládá ń bẹ̀. báwo bá ń fi ń ṣẹ́ lọ́hún ojìyàn bẹ̀. bàbá ti fi ṣẹ́ lọ́hún àgbàládá ń bẹ̀. tọ́ bá ti fi ń ṣẹ́ lọ́hún ojìyàn bẹ̀ o. lọ àwa kò ń bi gbèbíyàt máa di gbèbíyàtù hádi gbèbíyàtù respectful àìsàn pé àwọn wájú kò bẹ̀ àwọn ajá ìzùn bẹ̀ àwọn mùsàhíl ti ń jẹ́ mọ̀tání ẹ̀ náà bẹ̀ táà gbọ́dọ̀ fi ròyìn ọlọ́run táà sì gbọ́dọ̀ èyí táà náà gbọ́dọ̀ fi ròyìn ara wa. bí ká gbé bàbá ni bàbá ni kúkú ni yíyà bí lọ́ fi ń ròyìn àwọn bá wọn olùkú bàbá lè yé ìròyìn ọlọ́run náà fi ń ròyìn àwọn lọ́balọ́ba àwọn àdàbọ̀ ní sùn. ìtumọ̀ ikú bàbá yìí ni alhaji olùkọ́yù ọlọ́run lónìí òun ní pani òun ní iye ni àwọn aṣọ àwọn ọba di ikú bàbá yèyé òun náà ni ikú ti pààyàn òun náà ni yèyé ti yéèyàn. ara ẹni báwo ní sùn ẹ. ikú tí kú ó lè pa àmọ̀tàmọ̀tàmọ̀tàn ò lè ṣe. sẹ́yọ́ ìròyìn ọlọ́run ni ọlọ́run á pa gbogbo àbí ọ̀pá wọn kò tí ìjọ ọ̀sẹ̀ kan ló lè náwọn kan tó lọ ká ọba kan wáyé ibẹ̀ náà àfi náà wọn pa sí ikú bàbá yìí wọ́n ti pè wọ́n náà nílùú ẹ̀. kò tí ìjọ ọdún mẹ́wàá lọ bá bẹ̀rẹ̀ ti sọ yọ méjìlá àgbàrá òjò pé ọba kan lọ yẹ́yìn àgbàrá òjò láàfin. ìròyìn ọlọ́run ẹ̀ gbọ́dọ̀ jẹ́ bí ẹ bá ti jẹ́ ìròyìn ọlọ́run àbùkù ọ̀kan bẹ́yìn. ìròyìn ọlọ́run ẹnìkan gbọ́dọ̀ jẹ́ ẹni tí bá ti jẹ́ ìròyìn ọlọ́run àbùkù ní ọ̀kan bẹ́yìn. wáá jíìpù ní fọ́lọ́hún fún un jẹ́ bẹ́ẹ̀ mústà ìlú ní fáwọn ẹ̀dá kápá bàjẹ́. ọ̀ràn yẹn ní fọ́lọ́hún fọ́lọ́hún máa jẹ́ bẹ́ẹ̀ àwọn ọmọ ọlọ́run kankan yín lámà fọlá ànábì wa yín lámà lórí ibu ní ọ̀fẹ́ ọ̀rẹ́ wẹ́ bàjẹ́. ọmọ ẹ̀ bàjẹ́ ẹ̀jẹ̀ ń yé o. orí yín ànábì àgbọ̀dọ̀ bá a lò ẹni mímọ ni wọn ẹ gbọ́dọ̀ gba òyìn àwọn ànábì lò ká tó àpérò yìí ti ọba àdèjì ọlá. èyí tí gbogbo àwọn àlùsùn náà tẹnu mọ́ nù wọn àti jẹ̀bi mbẹ̀ láti máa sọ̀tọ̀ kúkọ èmi láwọn sàṣe jù sí náà là ń sọ bàbá yóò sí náà mẹ́jì mọ́ bẹ́ẹ̀ àmọ́ ó sún mẹ́sẹ̀ ju ẹ̀sìn lọ nítorí àwọn tí ó lò pẹ̀lú bẹ̀rẹ̀ ọlọ́run kan tó kàn. àwọn tí ó lò ká yẹ kan wò ká lù nǹkan wò àwọn tí ó lò pẹ̀lú bẹ̀rẹ̀ ọlọ́run kan wò lọ́sẹ̀ yẹ kan wò tó ní báyẹn ló jẹ́. ẹ wá sọ ní sìn ẹ̀yìn kí sí ilé kẹjọ ni kò sọ fún yín lónìí ẹni tó bá béèrè ìbéèrè yẹtù sáà ìfín gbàgbàgbé ẹni tó wá bí ẹ wọ sáà ìlú mọ̀síkóso wọn á kí wọn tó amúlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ dáná náà ni bíi tàtí ní sáà ìlú tẹ bá fẹ́ mọ̀ bóró lọ bí olówó lọ onídìgbẹ́ sọ tẹ̀gbẹ́ tó wá wáyé pé wà náà ìbúdó wà náà ìbí pẹ́tẹ́pẹ́tẹ́ wà náà ìbí dáná bí ọ̀tà wọn bí olówó ìwọ sáà lọ lé kẹtàlá ọba wo ní bẹ́ẹ̀ lé kẹtàlá ọmọ olówó lọ bí olówó owó ni bẹ lọ́wọ́ rẹ ni àbí bẹ báńkì ìwọ lọ́wọ́ á fi lu bẹ́ẹ̀tù máàlì ilé kejì yẹtù sáyẹ lọ́wọ́ á fi lu ilé kejì ní tó bá ṣàkálà tó bá tọ dàrábà rẹ tó bá gbé jáde tẹsẹ̀ abájọ yẹ ń ṣàkálà rẹ ọmọ gbẹdàdà bẹ̀rẹ̀ kò sọ́nà mẹ́ èèyàn bá wá jẹ́ ìmọ̀ ni àgbẹ̀ ìsáàbí 1+2 ẹ mọ̀ bẹ́ẹ̀ lórí ọmọ ẹ máa wọlé òkè lọ ni nígbà tí ọmọ ọkà mọ owó kàlẹ̀ kọ̀ mọ 1+1 kọ̀ mọ nǹkan tó máa ìrànṣẹ́ kọ̀ mọ yóò pè rọ ni
Ẹwà wẹlẹ́rìí, àárọ̀ ló gbé ní àbọ̀sán.
inu lo le ti gbe ni abita won gbe ni abi won gbe fun ko tin kan re ba junu to ba le so suru adawo fo o ni wa ti suru e ba ka ti o service ti olorun eni o gbe lorun wu adawo mi won wu ni tantan imani lo gbe gbogbo afa imani lo gbe gbogbo e imani lo gbe gbogbo e imani lo gbe inama la amaru bi ya inama bi kulli qawli ma ja min hijratuhu ya rasulullah bi hijratuhu ya rasulullah ma ja min hijratuhu bi dunya nusibuha wa ajir yantuhuha hijratuhu ya rasulullah bi hijratuhu ba ke o ba nte ye pe olorun ni e Allah ga ni o gbowo ni ti ma mi o ma mi le kan o bi nwowo ni ikara ni ikara ni o ku ti si ni kala ni ma ngoda o ti si ni o bi nwa ola ni kala ni ma haris gire si ni bi tolo o ti to le jonu anani ala so wa ola ali wa isa ni ba le si to ba le ka o ko me to ka ko me o ni si mi o ama ni ka ka bo wo ni ka ka ila Allah za ka sa mu su ori bo ba te gugu e na to ba ri ta ko ko lo o ma se ti o se o mo to akure ka duku ti ke le kan ka Allah na wa be che ka Allah ya ku le ni wa ni ka za dua ko wa to na dua mo ra se sin kaya din ka mo ra si sara ka ta ni saraka mo ra si wa dada ka ta ya ali me jo ko to ba mu ti ni mo lo ni to ye ye duka akure ka ni ke ma chi wa Allah subhanahu wa ta'ala ze ye ka ko la bu le so di dada wa Allah ya ku ta ma fa le cho Allah ze ye ju ya shi ko ni jo ni ka gbe o si gbe won ni o imani imani ma du shi wa ba du man kasa akar mun la ya ce akwai ilimi wurin akwai shi ma ilimi ne to awa jali jali kai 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 ka kan dunne ya ayyuhal ladina amanu iza bada yantum bidainin ila ajalin musamma ajalin musamma awa ajalin musamma ti mo wi ni ani pe te ba je bi te je ya ayinu e so fe ni ti e be ya we pole ati ase ko si pole ni e pole ila ajalin musamma lo mo so wu ifu mi ni o se ti nbo e pole ajalin musamma nu ajo dagba si o na si ma si pe ho na ko ma wi ajo dagba si o na si ma ajalin musamma ta ajo mo ta so pe ajalin musamma nbe te ko lo lo mo ajali musamma nbe te ku fa we yan na to ku wa mo ajali musamma ko do ti sa ko do ti sa ko atibun bil ali ako da mutu sai ni ko ako da mutu sai ni ba ajali musamma shi ne mutu ya ara wa mutu ka ce la mu ka shi ka da ka da mu ya ba ka da musamma ne shi ne musamma ako da Allah subhanahu wa ta'ala yin ma ba shi ko ako da Allah subhanahu wa ta'ala ya ko ya musu ايون ليبه تدو مي ايا مين سورة الحج سورة الحج ايا هو ايا 5 ايا مين سورة سورة ما سورة ما ذكر يا ايها الناس ان كنتم في ريب من البعث ام امر وما ما القيامه فان خلقناكم من تراب فان خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة ثم من مضغة مخلقة غير مخلقة لنبين لكم ونقر في الأرحام ما نشاء da si puta ti joma e la pa ko la ti joma fa ko yin eh unlo unlo pula unlo ka yo lo ma si to ba fe o le wa bi ni khadiju o ba jo ko mi o ba jo khadija to ba jo beni abi pe jo ni ni re o ma ta abi to jo yo pe ko ko su me san ta ti joma a ja ni musamma ni asputa joma ki pe aboyun ma fi bi ma èyí tí ọba péjọ khadiju ń tọ́jọ́ kùn ní khadija ní tó bá jẹ́ obìnrin ọmọ oṣù méje oṣù mẹ́jọ òpin mẹ́sàn-án èyí tí ó tún léjọ́ ń bẹ́ ìfọ́n máàlìkì ọdún kan ọdún kẹta ní wọ́n tó bí onílọ́dún méjì sá ìfọ́n máàlìkì ọmọ mi ọbẹ̀ yóò ti rèé kó tó yóò ti rèé gbogbo nǹkan tí ó ti pé
ọlọrun fi sọlá èyí tọlọrun fi sọlá tí ò péjọ èyí tí mi sọlá tó kọjá ọjọ òun ó ti kọjá musamman musamman lóṣù mẹsàn tá a jọ ọlọrun mọ ó sì fi mọ wá ó sì mọ ọlọpọ sọ akájà ní musamman lè tọlọ yóò dá káwọn èèyàn mọ ìgbà tí ó bì gẹgẹ bí ní musa àti wáyà náà mọ fi arham ajẹ́ pé mọ́ fi arham nísìn ìmọ̀ tọ́lọ̀ pé méjì ni ó yà tàfá dáàlú pẹ̀lú wípé ìgbónlẹ̀ ṣe tó wù ní ó sì tàfá dáàlú àárẹ̀ náà pẹ̀lú kó fi mọ̀ wá pé ẹ tíráì ẹ gbìyànjú ẹ mọ̀ kó kùnrin ni ẹ mọ̀ kó bẹ̀rẹ̀ ni ẹ mọ̀ pé méjì ni ẹ mọ̀ pé pupa ni ẹ mọ̀ pé dúdú ni ẹ mọ̀ kọjọ́ báyìí lẹ́yìn. sọ̀rọ̀ tó hajj tàbí tèyí àǹfààní wa ń bẹ̀ fún ìlàjà ní musamman ẹ pa títí dúdú ta ní ẹ padà àwọn ti lọ sí àràfà àti ètí gbẹràn ajá ní musamman ni ká kúrò ní mẹta ká lọ mìíràn ká sì kó mìíràn ká lọ sí àràfà ká sì tàràfà ní ká tó máa wá ẹran ajá ní musamman lásìkò mìíràn ọdún mẹta tàbí mẹta mìíràn tó yé ìsìn ajá ní musamman ni. Ẹgbẹ́ ajálù musamman tafsiru aya bi aya la ń ṣe ọlọ́run fààyè lẹ̀ ká dá àwọn kankan mọ̀ ó sì fààyè ká mọ̀ lẹ̀ ká sọ nínú gébùlù mádi nínú gébùlù hádì nínú gébùlù mùsàlùbà kéèyàn sì ní sẹlẹ̀ ọ̀hún bẹ́ẹ̀ àmọ́ àwọn aya tó ṣe wọn bẹ́ẹ̀ rù ọmọ àdámù lè gé ba dùn ní bẹ́ẹ̀ o ẹgbẹ́ àwọn aya wọn kalẹ̀ ọwọ́ àkàlẹ̀ wọ́n sì gé. Ọmọ àdám lè gbé ọkùnrin tó àdám lè gbé bá lásìkò àti sáàtì fẹ́ lọ́tẹ́ ẹ̀wà kalẹ̀. Mọ̀ tó bí sẹ́yìn lọ́tẹ́lẹ̀. Súrátùránàtì. Aya kejì kí ló wí bẹ́ẹ̀. Allahu lebi ọba sama wa ti dìde ìní amadi nta ọhún náà. Ọmọ mi yẹ jẹ tí olóko tẹ máa rí òkú mẹ́mẹ́ àmà ẹ̀ lè rí dìde ìní amadi nta ọhún náà. Òkú tá a fi ṣe ló bílà ta ló gbé sọ̀mọ̀ ìgbó èyí ṣe bílà tẹ̀ lè rí ó fi hàn pé ń bẹ àmọ́ àdé èyí àṣẹ ọlọ́run ló fi gbé dúró. Sún máṣta wé àlẹ́lárúṣ. Ọwọ́ àlọ́ ilé ara àdé ara sílẹ̀ ọ̀rọ̀ dákẹ́ síbẹ̀. Wàsán kọ́ ṣọ́ọ́sẹ̀wẹ̀lkọ́mọ́. Gbogbo ọ máa lọ pẹ̀lú táìm tá a bù fún àbámọ̀ àfárà àfárà fíò ǹdẹ́dọ́gẹ̀ ǹjẹ́ nípa yíyọ ọ̀run àti wọ́ọ̀sùpá àti lílọ bíbọ̀ ìṣe rẹ̀ jọ́gírafì fálàfì ẹ̀jẹ̀ ìṣe kí wọ́ tàbí ọwọ́ ìgbà àwọn àbí ọba wa gbégbé ìfowópamọ́ fún mi ìgbà àwọn àbí ọba wa mú ṣe já orí múdùlà orí múdùlà ọ. Wákà sí mélòó ní ìjẹ fóòrùn. Ọjọ́ tí òun mo jẹ́ 365 ó lé wákàtí mẹ́fà ní ọdún kan tó bá ti wá jẹ ọdún mẹ́rin wákàtí mẹ́fà tí ó máa jẹ́ tí 24 hours ó jẹ odidi ọjọ́ kan yẹn 6 hours ẹ̀ wá di odidi ọjọ́ kan tó bá ti jẹ́ orí ọdún tí amúlì kẹ̀lí ìsìláwà yóò máa jẹ́ 366 àmọ́ ti kọ̀ mẹ́lídà mo jẹ́ 354 ọjọ́ mọ́kànlá ni sàmìsí àti ìjùlọ. Ajá ni musamman o. Ajálu ọ̀dọ́ ọlọ́run ló ti wá ta ló fi mọ àwọn èèyàn. Bàbá àbí lọ́dọ̀ wa lẹ̀ dúdú ní ní àbíkẹ́ ní iná káàsì fi nínú omi ní pa nípa. Bí ìjẹ̀lẹ̀ yá ni Sáfù ọ̀tọ́bẹ̀. Ajálu mọ̀sá ká sọ nípa pé kìí ṣe wọ̀ ọlọ́run bá fi mọ̀ wá ká mọ̀ kúrọ̀ ni. A tún ti bẹ̀ mú ọlọ́run náà ni. Ẹ tẹ̀síwájú mo lábẹ́. Ọlọ́run ní mo da ayé látara ẹ̀rọ ọ̀pọ̀ yẹn bàbá ńlá àwọn Ádámù. Sọmọ gbọdọ̀ àjálà. Ọlọ́run wá pépè àjálà kò fi musamman sí ìwọ̀n. Wọ́n ájálà ọ̀rọ̀ rẹ̀. Fún màkọ́dá àjálà láti pín sí méjì fún yín. Aya Kùránì làtún. Gbọ́dọ̀ àjálà ọlọ́run wá gbé gbogbo táìmù kankan rẹ̀. Èwo ni àjálà ó tún wá sọ mí ni. Wọ́n ájálù musamman ìdá o. Ajala tẹ̀gán kí ló dé tó bí ẹ̀kú ilé mi yìí ó tún wá ní wa ajalu musamman indahu ajalu tó wá jẹ́ musamman gangangangan indahu indiya ni ọ̀dọ́ lọ́wọ́ wa kí òfin mẹ́nìkan ọ̀dọ́ ajala ti gbogbo yẹn lọ́kọ̀ kàn sí pé tábà yóò bímọ ìjọba yìí wa ajalu musamman ọjọ́ gangangan tí ó bímọ indahu. Ọlá
kọ́ntà wípé wọn alábàjẹ́ ọ̀dọ́ba yóò joyè yóò di president yóò di governor yóò di gba ajá lánà mọ̀tò ìgbàlùkọ́ ọmọ gẹ́ ẹ̀ṣẹ̀ yóò ọmọ gẹ́ ẹ̀ṣẹ̀ yóò ọmọ gánù rẹ̀ bọ́ báyìí àmọ́ ajá ló mọ̀ sáàmù adájọ́ sí pé gangan rẹ̀ ní ìdá o ìdí ìyá ni ọ̀dọ́ ọlọ́run lọ́wọ́ ó máa ń tọ́ dáadáa lónìí ẹ̀ka máa dá òtún lẹ́mọ̀ ìjà ní lérí ó lè gbọ́ ní wọ́n rí bẹ́ẹ̀ wọ́n ní orí bẹ̀ mọ́ ẹ̀rí pé kírísítẹ́nì kan bí ọdún ẹ̀ẹ́dógún ó ní ayé ọ̀pá ẹjọba yìí jẹ́ mbàdàbí ẹni tó ń lọ wọ́n ní àtúntàwọ̀sì pé ayé ọ̀pá rẹ ọ̀dọ́ ajá làwọn ajá lórí ìgbà ó nà ó máa tún dáadáa lónìí ọ ọdún kẹrìnlá ni o 20 years lọ́sọ́ ya 2000 lọ́sọ́ aṣọ́wà ní 24 ọdún mẹ́lọ ọdún mẹ́lọ tó mú ayé ti parẹ́ o tó máa ń tán ọ̀dọ̀rọ̀ ajọ máa fà á dà ní kò rí bẹ́ẹ̀ ọlọ́run dá abáyé ni abáta bá ti fìfẹ́ wọ́n lọ́sẹ̀ àtàní ẹ̀ dáadáa abala aṣọ́ra o àmì-àm àyà 60 kí ló ní. owó ẹlẹ́bí yẹ́tọ̀ àfá wàyà lọ́mọ́ àjàtúndínlá. ọlọ́run ní pa yín lálẹ́ tẹ bá fẹ́ sùn ẹ̀sùn lọ ti kú tàwa fa kú tàwa fa ohun méjì lárúbáwá lò méjì làkúrá nílò tàwa fa kún ohun ìlẹ́ ìlì yóò pa yín lálẹ́ tẹ bá sinmi tẹ sùn lọ ọyà lọ́mọ́ jàrá tùndínlá ó sì máa ń tẹ́ gbèsè lọ́sàn àti ń tẹ́ ti gbèsè máa jàrá tún èyí tẹ ti ṣe tẹjẹ máa ní máa jàrá tún èyí tẹ ṣe tẹ bá jí bí nàá rí tẹ fẹsẹ pàṣẹ lọbi tẹ fẹ lọbi tẹ fẹ bọ. tún mọ ẹbùn àtúkùn sí àpilọ ajálù musa máa. súnmọ kíni. tún mọ ẹbùn àtúkùn sí. ẹ bá sùn tán yóò tún jí padà fíì yóò jí padà sáyé. Ìyẹ̀kùdọ́ ajá ló mú sàmà. Kí o tó dijọ́ tó lọ́wọ́ bá pàṣẹ ọjọ́ tó sùn tó lè jí mọ́. Ọmọ jí. Tó lọ́kàn kan yà láwọn máa jàrá tún bí nàá rí o. Ẹjẹ́ fún yín láṣìírí kan bẹ̀. Àṣírí tó ti sẹ́lẹ̀ ní o kì í láti ní ọ̀dọ̀ ọ̀sán lẹ́kàrí wọ́n ní o. Lẹ́kàrí rẹ̀ náà wà o. Àmọ́ ìyóò ká sọ ní sinmi òfin tí wọ́n kọ́ ọ ọlọ́run fún ọmọbìnrin kan lágbára wọ́n wá fẹ́ ọkọ̀ wọn lágbára tí a máa wá parọ́ ọkọ̀ ní parọ́ wọ́n wá lálẹ́ ńta oríṣi ìfẹ́ wọn fún ìyàwó rẹ̀ wọ́n bá wá dé lálẹ́ tó bá sùn ọ̀gbọ́n àpapọ̀ ẹgbẹ́ ló tóbi ọmọ ènìyàn wà lọ sí gbèlè ẹ̀ yóò wá bọ́lọ̀ tọ̀rọ̀ ẹ̀mí tọ́lọ̀ mọ̀ yọ wàá fọwọ́ síbi ẹyin ju ẹ kó ti sùn lọ ọgọ́rùn ọ̀rọ̀ sí nígbà yọ wàá ranjú síbi ẹyin ju ẹ. gbogbo tó rí pátá gbogbo tí ń sọ pátá gbogbo má jàrá tún bí lè dè ní náà rí gbogbo tó sọ àlè tó yẹn ọ̀rọ̀ owó tó ṣe gbogbo ẹ̀ yóò máa rí ìgbẹ́ out láti bẹ̀rẹ̀ ju ẹ. èèyàn ní ṣe yìí ọlọ́run fún ṣe kábà pé ọlọ́run bá rí tọ́lá ẹ̀tọ́ olókùnrin lóhun lálẹ́ ọ̀yà àdámọ́ máa jẹrà tóbi náà yóò wá mọ tẹ́ ẹ ti ṣe àti tẹ́ ẹ ṣe lọ́sàn-án ẹjọ́ fi jàtọ̀ sáànà. túmọ̀ ẹ̀ máa tó kún sí. yóò wá gbé ìdílé. nínú kìtọ́ ajá ló mú sàmà. yóò wá dájọ́ tẹ́ kó tẹ́ sùn tẹ̀ ní jí mọ́. túmọ̀ ilé ìyìnbá rí ní ọgbọ́n. ọ̀dọ́ ọlọ́run owó wá padà sí. túmọ̀ ilé bí tí obìnrin ń sọ fọ́kọ rẹ̀ pé ẹlẹ́lẹ́ ìdálé àti tọkọ pélépélé kọ́ 50,000 naira tẹ fún kọ́ àdéhùn tẹ́lẹ̀ sí lọ́la ń kọ́ ẹ ṣáṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. wọ́n fi ṣe ìwé látàrí ẹ̀nà àmọ́ kọ́ kàn yín yàrá ìbílẹ̀ wọn akílẹ̀ wọn àti pé sọ́wọ́n tó wò ayà kẹta
فاستغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى. توبة النسوة منهم ويمتعكم متاعا حسنا تيباتي قال زودو لهم تيباتي فوانا إما تيباتي يو يو ما يمتعكم متاعا حسنا ربك بكفوين رونو إلا جاي مسامة ودا يوب دي بيته فكور دي يوتو كجا بيته روب يوني عجا دي مسامة يبدو ربالي يوني دي أبقو عزي كي عرض الله فدو مين láti kékeré ní ó ti máa rí owó títí di 20-30 years àárọ̀ mi ájàdé mùsàmá a sì kí ọ̀sán ọlọ́fẹ́ lómi yóò di ọmọ 40 ọkàwé tán ó ṣiṣẹ́ tán sówò gàngàn níwẹ̀ sí owó kò ní ní kékeré ọmọ jẹ ìyá ni yóò wá bẹ̀rẹ̀ sí rí lọ́sàn títí di ọwọ́ ọ̀rọ̀lẹ́ 60-70 a sì kìlẹ̀ ọ̀tọ̀ ẹnu a sì kìlẹ̀ alẹ́ yẹ́nyẹ́ ní ó torí nígbà tó bá gba pẹ́ńsẹ̀n wọ́n fún lówó ìfẹ́yìntì yóò tó wá ní nǹkan ṣe láyé tí ò rí ṣe ń gbà tí ń tàpá lọ tàpá bọ̀ lẹ́yìn 60-70 yóò tó máa lówó ájàdé mùsàmù bí a sì kí nù ún ẹ má wa dé tipátipá ajé ó dé ẹ má sọ ògùn owó mi ní ìlọrin àwọn sọgùn owó ẹjẹ ó dé fún ẹ ajé owó dé fún ẹ ọlọ́tikọ́ pé ó dé ọlọ́tikọ́ pé ó dé ọlọ́tikọ́ pé ó dé Adéjì kan ní látẹ́tù lóru bí máa rán ọwọ́ wọlé ìfọ̀. Ẹ má wa owó lọ́bi tọ́lọ̀ ń lò wọ́n fẹ́. Torí pé ó ti tó pẹ̀lú ìdá wáyé wọ́n fọ́ aláṣẹ kì í wà. Kí ló tọ́lọ̀ máa máa òbí ń kéré láyé ìgbà sí ìbàkún. Máa ká ní lọ́wọ́ ìyá sí ìbàkún wọn lọ́wọ́ nídìí àjèjì àjẹ wa. Òun ló ní awáyé àwọn káfẹ́ wa. Ó ti dá wa sísè fún kòkòrò yìí fún kankan yìí bóyá ṣe ní fún gidi èèyàn. Wàyúwo ti kún láti fọdílé fọdúnkàwó. Ṣẹ̀gbọ́n ó gbé ní ọba ṣe lọ́tọ́ bá ṣe dáadáa á dá ló láti látọ̀dọ̀ àwọn ọlọ́run á fún ní pin tiẹ̀. Wọ́n ì ń tọ́wọ́ lọ fẹ́yìn ní àtọ́ fún àlẹ́ ìkún àtàbáyá omi kọ́mi. Ẹ bá wálé ẹ̀kọ́ sẹ́ni ẹ máa jẹ ẹ̀kún ẹ máa jẹ agbáyé yẹn ẹ máa jẹ ẹ̀dọ́ ẹ máa ṣe yahoo yahoo ẹ máa ṣe fọ́wọ́ ẹ̀nà ẹ̀rọ ni mo ti tọ́jú àkàlẹ̀ ìlú àdìyẹ. Òrùn ní kọjá àṣẹ rẹ̀, òṣùpọ̀ ní kọjá àṣẹ rẹ̀, kálukú ọmọ lọ. La ṣàmṣù yá ń bá fi ilé ha àti ìlú ìgbà nǹkan ọmọ. Ọ̀nà ilé ìlú ṣáájú kò nà á. Ṣáájú kò nà á yẹ ẹni pé ṣé kò ní ṣáájú ẹ̀ ni àbí ṣáájú kò mọ̀ ṣáábà fà. Lálẹ́ ìlú ṣáájú kò nà á rí ọ̀tọ̀ ni ọ̀nà méjì ni ọ̀sán ò ṣáájú òru. Lálẹ́ ìlú ṣáájú kò nà á rí ọ̀sán ò ṣáájú òru ọ̀ṣáájú ọ̀sán. Ṣáábì kún nà á rà tó bá pété ìlú inú. Ṣáábì kún nà á rà yóò yà mọ́lá mọ́lá fílì. Ṣáábì kún nà á rí ǹdọ́fọ́ ǹdọ́fọ́ rẹ̀. Àwa sì gbà pé alẹ́ lákọ̀ọ́kọ́ yí ká tó láàárọ̀. A pè onínijọ́ kí ni àtàlátà bálábà àtàlátà alẹ́ ìlú àpè ní alẹ́ àlàrúbá bẹ́ẹ̀ ni ẹ ká pé alẹ́ ọ̀la náà mà pè ní alẹ́ àlàrúbá lọ́dọ̀ àwọn kan alẹ́ ìlú ṣáájú kún nà á rìn òun rẹ̀ ṣé sábàkà àti ṣíṣáájú àbí sábàkà àti yíyọ máa rìn pọ̀ mọ̀ sábàkà àwọn tí ń jọ sáré ìje papọ̀ lẹ́ẹ̀kan náà. Gẹ́gẹ́ tí bá ṣe náà kọ́ àgbà wa lásìkò lọ́fíìsì tó gíráfì ni èèyàn lọ wa ní orí mọ̀ nípàdà bàbá sì ṣe tíra rẹ̀ bàbá ọlọ́run ta kí bàbá wọ́n ṣe ti tàwídì wọ́n ṣe ti fíkíù wọ́n ṣe tàdísì wọ́n ṣe ti àkíyídà wọ́n wá ṣe ti fálàṣì wọ́n ṣe ti jọ́gíráfì wọ́n ṣe ìṣúrì àbọ̀ àbọ̀ ẹ̀sọ̀ bá wọn lára lórí fẹ́ láì tiẹ̀ pẹ̀lú róòdù ẹ̀ pẹ̀lú mẹ́tọ̀ọ̀dù ẹ̀. Yóò dá bírò lámọ́.
يفصل الآيات لعلكم بلقاء ربكم توقنون أهل الأساتذة يقولون بر الأمر أروم أن تنجي أما قدويا يوسف أن تنجي كذا pẹ̀lú àdúrà pẹ̀lú sàárà pẹ̀lú ẹ̀sìn pẹ̀lú ẹ̀sẹ̀ pẹ̀lú abú ìwà abú ní kálukú máa wù yọ ọmọ yí ọ̀rọ̀ ìpadà ìwà arẹ ní kálukú máa wù yọ ọmọ tún ọ̀rọ̀ rẹ̀ ṣe. Láàrín àwọn ọmọ ìlú ọmọ ìlú Àjẹ́lìmùsámá èyí tó fi máa wá bẹ̀ tí ń tẹ́kí ń dáwó ilmù sáà ti nù rẹ̀ tí ò fi mẹ́rin ta fàtà bí ilmù ha ń dáwó. Fàìdájá àjẹ́lùwòrùn fẹ́ ìnáwó ọ̀rọ̀ àjẹ́lùwòrùn fẹ́ básìkò rẹ bá ti tó ọlọ́run ni mo mọ̀ bíi tí wọ́n kọ̀ ọ́n sórí àti ìlú
sada ma bo mi so bo e pe ni so bo o sa ni so bo o mi se se ko se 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 ni je be ma da se ni je be bi qalim mubin na ora so ni ora ta bon an ta bo si fa yasta jiluna ta bila da bi mo ma ko lu ju be ya to ni bo da mu wa kia kia wala ula Musamma wọ́n ní bí ìbájú pé a ti fi táì múlẹ̀ àti bí ètì èmi. Rọ́jà àwòrán yàrá. Wọ́n dá bèrè náà làbá fún ọ níyà, máa ti tó kalẹ̀ pé ẹsẹ̀ ìjòyè ilé ìsìnkú ẹjọ́ máa jẹ́ lọ. Máa jẹ́ máa mú àwọ̀rẹ́ bẹ ní. Wọ́n yàyà àti yànáwó bá kíta táwọn ọmọ láàyè ṣó. Níjọ́ tí ó bá dé òkìkí ní ọba, ó ti bọ̀ ń bá dùn ní níjọ́ náà lórí ẹ̀ Wà á ní kú tó ń gbẹ́jọ́ kú yóò sí ìyẹn wà á ṣe bí òun fi ẹ̀yìn tó ṣe kú jẹ́ àwọn àgbà wọn ló wọ́n kọ́ mà kúrò tó àkóńgà bí ọ̀sán wà. Bí ìbá ṣe pé ń ta ti fọ́ọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni làkáàlẹ̀ lè sá àmà ní jẹ́ kí wọ́n bá ṣẹ lórí yìí. A máa jà ló sá máa ń bẹ̀rẹ̀. A wà á fi tọ́jú ìyá rẹ̀ kalẹ̀ jọ sí ìrìn òwò fẹ̀ Ala sallallahu alaihi wasallam. Ni baluwa sikini o ma ko. Ana Abdullah ibn Umar. Lata Abdullah ibn Umar. Qala qala Rasulullah sallallahu alaihi wasallam. Ala bi sulayki. Laysa shay'un yubayidukum min an-nari illa wa qad zakartu lakum. Ala nabi so ko sin ti o ni je o nabi ba se ti mo ti so fun ite te le bi esi ke mo si. Wala shay'un yuqarribukum min al-jannati illa wa qad dalaltukum alayhi. Rasul to le mu wa al-janna bi ba se ti mo ti toka yi bi e mu rasi. Inna ruha al-qudus nafatha fi ruhi. Ani ni ti bi ru e mi mi ma o ko si mi le mi o ba mi soro le mi mi nu o kan mi nu o ko lo mi. Annahu la yamuta biduna hatta yastakmila rizqahu. Láyé múta áhàdùn ẹnìkan ò ní kú. Láyé múta àbùdóyún ẹnìkan ò ní kú. Ata yẹ sẹ́kúnmílà rísíkọ̀ wò. A sì kí tá a kọ fún yókè. Ọwọ́ pé wọ́n gbàrà ọ̀mí sọ́wọ́lé mi rèé. Wọ́n bá sì kì mí sọ́wọ́lé mẹ́. Wọ́n á lè bá sì kì rẹ̀. Wọ́n bá dàbí lójú rẹ̀ lọ. Ọlọ́run tó ṣètò kò sùn. Màláìka ti gbé fún kòtò gbé. Ìwọ Ntọ́ bá fọ lẹ́yìn àdúrà lẹ́yìn sàrá lẹ́yìn gbèjú lẹ́yìn wa rí àkọọ́lẹ̀ ọ̀rọ̀. Láì yẹ mú ta àbùdóun áta yẹ sítákìmílà rísíkọ̀. A ti kí ló pé o, ìtọ́ bá ná lọ́nà láyé ti ẹni, ó bá falẹ̀ ń bọ̀. Fàájímìlú fi tọ́lábì. Bẹ́ẹ̀ bá fẹ́ wá owó ẹ wá lọ́nà tó kílíìn tó máa tó dáa. Ẹ bọ́ bọ̀dà lọ sí wa, bẹ́ẹ̀ bá wá lọ́nà lọ sí ẹ̀ ní bẹ́ẹ̀ sì rí ìwọ̀n ẹ̀ nígbàgbọ́. Wàláyà hamilana kúmú síbitọ̀ òrìsíkì alẹ́ àtẹ̀tìlúbú ṣe yẹ mi fọdílélá ìbí máa ṣe àti yìí. Kò sí tó lè gbé yín gbé àsìkí falẹ̀ kó tó dé. Ẹ̀wọ̀n lọ sí ìyàwó, ẹ̀wọ̀n lọ sí 419. Ẹ̀wọ̀n ṣe tó yí pé nígbà náà gbà tá àsìkí falẹ̀ ni. Kí ló mọ kí ló mọ falẹ̀ kí ó padà dé. Kò sí tó lè mú yín lọ sí bẹ́ẹ̀ bá dúgé. Ẹ má jẹ́ kí á sì kí tọ́ falẹ̀ ó gbé yín lọ. Alẹ́ àtẹ̀tìlúkù ṣe á mi ìfọdílé lẹ́ ìbí máa ṣe yá ti yín. Ẹ wá lọ wá ìkí ọlọ́run níbi tọ́lọ̀ ló wọ̀ fẹ́. Fọyín náà. Ìpa ẹnìkan, ìwọ́ fẹ́ lówó wá pa ẹnìkan. Ìwọ́ fẹ́ lówó wá mú jẹ ẹnìkan. Ìwọ́ fẹ́ lówó wá jẹ agbárí ẹnìkan. Ìwọ́ fẹ́ lówó wá pẹ ẹnìkan lẹ́kún. Ṣé bí wọn náà fẹ́ sunkún? Fàyínà wúlà yóná ló máa yín dáwọ́ yìí lábí tọ́ àti yín. Èèyàn lè ní tí mẹ́rọ náà lọ́wọ́ bí kẹ́ tẹ́lẹ̀ o. Àlá. Ẹ gbọ́ abẹ́ ń gbọ́ ẹ dáhùn. Àlá. Àlá iṣẹ́ sùn lọ. Wáyín náà ni kò lè mọ̀ yín rìn sí kan níwọ̀nyá tí yín lábàá hàn.
الكتب تلاسك تياتي لا محالة أسكيل وقو وصوما وسنجوية ونسي فمن رضي به فإلا ويونسي شرم باتو بورك له فيه ولا نوما طبعا يوسي دان باريسا يوسي ساسيو بلاي فوسعه الله موسي بلاي يوني فرسيو لامي ومن لم يرد به فإلا وفا بيهو يهو يناني دولتي تيسك بلوان لكل أخاك العزيز يقول إلا بل يهو يهو الله يقول إلا بل يهو يهو Thank you.